ilé ọba tó dúró wà lóbùkún àbíkúnṣe parapọ̀ ẹ̀fẹ́ wo ilé ọlá ẹ ó parapọ̀ ẹ ó tún kọ́ ó yìí ṣe jẹ́ nìyẹn. Bàbá olówó ọ̀rẹ́ mi dáadáa mòínù ọlọ́wọ̀n ní fi ẹlẹ́ mo ti ròyìn fún ẹ pé jẹ́ pé èmi lọ́wọ́ ọ̀tún bàbá ẹ̀ those days gbogbo ìyókù àgbàdo tí mo máa sọ láàrin ìta gbogbo àjọ ti bí ẹ. Ọmọ mi ń lọ́wọ́ ọlọ́run lọ́wọ́ ẹ̀ ọlọ́run àtọ́ ní gbogbo wa ọ̀rùn ìgbìmọ̀ ìgbàgbọ́ rèé God almighty Allah be with you bismillah ar-rahman ar-rahim wà tílé ka jáde náà àti iná ibrahim ọ̀là ká mi iná ní fa ọ̀sán àjá àti ọ̀nà ṣáà ó nira bá ká kí mọ̀ ní mọ̀ ọkùnrin náà ó fi àpapọ̀ sàkà ìyá wà yá yá wà yí sá wà ìgbé àsàkùn jẹ́ ìfáàtì àràmọ́ni àràyìn àwọn ilé ìyá omi ní ìyá kàkàrà ìyá kàrà sàyẹn iná sọ̀rọ̀ àtàlẹ̀ sókè àtàwọn lọ sínú alámùtà aláìhìn gẹ́rù wọn gúlò bí aláìhìn I mean, high spirit and in sound good of health, all will be well. Thank you and God bless.